Hello sir. Hello. Daddy Okunu. Se yin le gbe ko tele. Emi ni o. Eyin le fi hello ko rin. Be ni. E de mu mi ran ti omo kan sa. Ba ne. Adel ni. Eh. Omo to ko hello. Mo ranti. Omo yen ko rin sa. Wallahi. Adugbo kan na la jo dagba si. Egbe le wa bayi lo tin pon mi. Igba to ya lo ko kuro le ri awa. E wa ga mi. Bo mi mo bi to wa mo si mi mo bi to ngbe. Odo mi ni. Inu moto mi ni ngbe. Ni Adel kan na. Be ni o. Se kemi na wa so nkan te mo fun yin. Te mi so. Mo pe Adel ni jeta. Oni ka pade London leni. Ko su wa ra. Ma wa gbe Adel bayi. Bi ti bo. Ma wa gbe lo family house wa ni London. Dabo se town planning lori di suku ni. Be ni sir, town planning biology. Ki le ri sha. O kan so ri repete kale. Bi watermelon ti an fi fertilizer gbin. Oh my Jessica.